ó wọlé tí mi ò wọlé tààrùn níwọ náà. Alábí o Alábí o Alábí o o ti rí mi lónìí ìyẹn rí mi lẹ́ẹ̀mejì lọ́dún o ní ìlò ráyé mọ́. irọ́ ló pa sanlọ́gọ́ ni mi máa fọ̀gọ́ mi yọ ìsanlúṣẹ̀ ni mi máa tiri ọ̀gọ̀ sẹ́mọ̀gà ọ̀rẹ́ mi ò ṣe mẹ́mọ́ ìran mi ò gbọ́dọ̀ jó lábí ọdán bí ìran mi bá jó lábí ọdán. níbo ló wá ó bá dúró dè mí èmi tí mo bá wọn gúnyán pupa fàlejò pupa lórí ẹni pupa ó bá dúró dè mí lémi náà níbo ló wà ó bá jáde. Tangba mi lémi náà èmi ní lákọ mo wà bíbọn. Alábí o. a ní pè mí gan. Alábí o. nínú ilé àbẹ́yàn. Alábí o. Ìjókíjó ni tó a ti wí. Ayọ̀ káyọ̀ náà yọ ní bẹ̀rẹ̀. níwọ náà. Àjọwọlé ní ti lóde. Ó yẹ kí gbogbo epo ara rẹ̀ kó lọ. àṣálà tiẹ̀ ni mò ń lá Elédùà mà ṣàánú mi wọ́n mà jẹ́ nsọ̀kún ọmọ ẹ̀rọ ọ̀bá mi Elédùà ṣàánú mi. Hello Adékúnlé bóò ni ó ṣoríire o ilé ìwé rẹ̀ ń kọ́ tí ò sí láburú dákun má bá yàn já o kọjú mọ́ ẹ̀kọ́ rẹ o